kó sì ṣòro sísí kó ṣagbára náà mí sí lùlù ọ̀rìn gómìnà Fáyẹmí sí wọ́n dẹ̀ sí lásìyè lọ́gbà kan Bọ́lá Adékọ́lá Olúdùmọ̀ tó kú ní 1968 ọdún mẹ́fà gbáko lọ rèé nínú òkùnkùn ká lọ́ba ògbà kan ní 1974 ọba Adébánjí ọba Ire ọba Ìlọrí ọ̀dọ̀ba ọba Ire ní ọ̀pọ̀lọpọ̀ ire lé ọ̀lú ọ̀rìn ògbẹ̀là nọ́nà ògbẹ̀là lómi ògbẹ̀là lọ́dà ògbẹ̀là ní post office ògbẹ̀là lọ́rìn high school ìbámu gbé gbọ̀nsà fọ́ba ńlá. Ọba olódún mẹ́fà péré ó kú lógúnjọ́ oṣù kẹjọ 1980 ọ̀rí padà sínú òkùnkùn fọdún márùndógún gbáko alọ́ba àgbà ẹ̀ka ẹ̀ alógbè àmóríbalí ní àbàmì àbálẹ̀ ti igi àbàmì òní Isaac òní ọba oyè àti bàbá ra kàyé ayẹ lọ́rùn ní ọjọ́ kìíní oṣù keje 1995 ọba Ire ọba Olúwọlé Olúbùmọ̀ olórí àléfà adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ó lo ogún ọdún gbáko lórí oyè ọdún kẹfà létí ìlọ ọkà àti tí nínú òkùnkùn ìyá ọmọ rẹ̀ wọ́n lè dé lónìí ìyá ọmọ rẹ̀ wọ́n lè kú ọ̀lú lónìí ìyá ọmọ rẹ̀ ìgbéga kú ọ̀lú lónìí ìyá ọmọ rẹ̀ ìtẹ̀síwájú kú ọ̀lú lónìí ìyá ọmọ rẹ̀ àlàáfíà kú ọ̀lú lónìí òpin dé bá ogun bòròró lúlu ọ̀rẹ́ òpin dé bá ogun bòròró lúlu ọ̀rẹ́ lẹ́rẹ̀ kẹta mọ́ òpin dé bá ogun bòròró lúlu ọ̀rẹ́ ọba Olúfẹ́mi Adéníran Ajíbẹ́wà Ìdúmẹ̀yìn sàn kejì olórí àléfà nílò ìṣeun o àfẹ́ gbàdúrà ni lágbára Ọlọ́run kẹtẹ ọ̀nìbá bíbélì ikọ̀ ọ̀nìyàn fẹ́ rere Jerúsálẹ́mù tí ọ̀nìbá ti fẹ́ rere Jerúsálẹ́mù yóò bá a ṣe rere ọ̀nìkọ̀ bá ti fẹ́ rere ọ̀rẹ́ á ṣe rere lọ́rẹ́ ọ̀nìkọ̀ bá ti fẹ́ rere ọ̀rẹ́ má ṣe rere lọ́rẹ́ lágbára Ọlọ́run màrí tèmi ṣe lúlọ so àfẹ́ gbàdúrà aṣojú kan ti wà níbí àwọn ni káà rán wá because bíbélì jẹ́ ká mọ̀ pé ká fi ti Olúwa ṣe ìṣáájú afẹ́ fi ti Olúwa ṣàkọ́kọ́ á pe alàgbà bàbá mi ni wọ́n reverend ni wọ́n father house venerable ni wọ́n father house sí láti ṣáájú wa nínú àdúrà. ògo ni fún bàbá àti fún ọmọ àti fún ẹ̀mí mímọ́. Olúwa gba ọpẹ́ wa. Olódùmarè gba ẹ̀yìn wa. Àdúgbò rẹ fún ọjọ́ òní iṣẹ́ ẹ̀yà sí mímọ́ àti kábíyèsí kí ẹ lọ ẹ bá wa dì wọ́n mú. Lórí àléfà ẹ̀ lọ́jọ́ ogun náà bá wọn. Oríire gbogbo dẹ́kun wọ ìlú ọ̀rin. Bàbá bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ o ìdàrú ìdàpọ̀ lójú wọ orí ìlú yìí. Ṣé o tó ṣe ìlú yìí láṣẹ pé Olúwa ṣíjú àánú rẹ wò wá. Jẹ́ ọjọ́ ìlú sí mímọ́ fún wa. Ohun tí ọlọ́rìnbó wá ti rí Olúwa gbà ṣàṣẹ báwa wà ní ìlú yìí ṣáájú wa kó kẹ́yìn wa ìgbà kábíyèsí tó dára fún ìlú yìí jẹ́ kó tùbà kó túṣe gbogbo ara ló jọba ló jọba lọ́wọ́ wa a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa kúrò nínú ogún òjijì orúkọ bàbá. Praise the Lord! Hallelujah! Hallelujah! Àdúrà ò kì í pọ̀ jù ó kù kan o. Láti ẹnu bàbá wa, ẹ̀gbọ́n wa, Clement Ọmọṣọ̀wọ́n tó bá wà lára mi. Wọ́n fún wa lẹ́. Ẹ jọ̀ọ́ o kó tó tásìkò yẹn, ṣíàmánu kan wà ń bí o. Bàbá náà jẹ́ sí wa. Wọ́n ti wà nínú aṣọ àdúrà àáríran wò lénìí ògbólógbó ni wọ́n o ẹ káàbọ̀ sà. Praise the Lord. Hallelujah! Praise the Lord. Hallelujah! Praise the living Jesus. Hallelujah! Orúkọ Jésù. Amen! Orúkọ Jésù. Amen!
orúkọ Jésù. Ayérayé Ọlọ́run tó pọ̀ nígbà tí agbára gbé yín ga. Torí pé ẹ̀yin lẹ ní agbára lórí ohun gbogbo. Aṣèyí lọ́ba Olúwa gba ọpẹ́ wa. Olúwa gba ẹ̀yìn wa. Adúpẹ́ nítorí pé Bíbélì tiẹ̀ sọ pé ẹni tí òun náà ló ń ṣe lógo. Agbé ọ̀gá Olúwa gba ọpẹ́ wa. Lórí kábíyèsí wa Olúwa gba ẹ̀yìn wa. Bàbá atọrọ abèrè fún ọgbọ́n ìgbà àti òye fún wọn lórúkọ Jésù. Olúwa yọ̀ǹda rẹ̀ fún wa. Olúwa yọ̀ǹda rẹ̀ fún wa. Ní àkókò yìí Olúwa là lọ́rùn kọjá. Ẹ̀mí má gba ìṣàkóso. Gbogbo agbára tó lòdì sí ẹ̀mọ́ ọlọ́run alààyè ó yá ẹwọ́ ní ìdílé. Bàbá yọ̀ǹda orí fún wa. Fọkàn wa balẹ̀. Adúpẹ́ torí pé ti gbọ́. A máa gbé yín ga. Jésù Kristi Olúwa wa. Praise the Lord. Hallelujah. Ní bàbá lógo. Lótìtọ́ ẹ má bínú pé a pẹ́ díẹ̀. Torí pé ẹ fún wa ní persecution time. Òun jẹ́ kó rí bẹ́ẹ̀. Lórúkọ Jésù yóò dára fún wa. Àánú Ọlọ́run ò fi wá sílẹ̀. Tẹ́ bá wọ ọwọ́ sí ni this my advice. So àwọn láfi ọ̀rọ̀ Ọlọ́run bọ̀ wá bí òtí ẹjú ìṣẹ́jú kan. Lórúkọ Jésù yóò dára fún wa. Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù. Ọba gba ọpẹ́ wa. Fún àkókò bí èyí Ọlọ́run gba ọpẹ́ wa. A ti wà níbí Olúwa darapọ̀ mọ́ wa. Ògo ni fún orúkọ Olúwa. Jésù Kristi Olúwa wa. Àmín ní orúkọ Jésù. Worthy is the Lamb. Hallelujah. Ohun tí a kàn fẹ́ sọ ní ìṣẹ́jú mélòó kan ni pé láti fi ọpẹ́ àtìyìn fún Ọlọ́run fún oore gbogbo tí a ti ń retí tí ó farahàn fún wa nínú ìlú Ọ̀rìn. Psalm 100:1 Make a joyful noise unto the Lord, O ye land. We have make a joyful noise because we are here this afternoon to witness the good thing in Ọ̀rìn Èkìtì. Bẹ́ẹ̀ lórí sáàmù sọ fún pé káwọn ìwà ayọ̀ sí Olúwa. A fi ọpẹ́ fún Ọlọ́run torí pé ó ṣe. A dúpẹ́ lórí gbogbo ìlú Ọ̀rìn fún àlàáfíà Ọlọ́run tó ń jọba. A sì dúpẹ́ lórí bàbá wa tí ẹ ti yàn sí ipò yìí tí a sì ń gbàdúrà wípé Ọlọ́run ti darapọ̀ mọ́ yín. Ọlọ́run ló sì máa yín rìn ìrìnàjò náà. Ó sọ fún wa pé kí a máa yin Olúwa. Ó ní kí ẹ̀yin kí ó mọ̀ pé Olúwa òun ni Ọlọ́run ni ó dá wa. Ọlọ́run tó ṣẹ̀dá wa. Ọlọ́run tó ní ilẹ̀ Ọ̀rìn Èkìtì. Ọlọ́run tó ní ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run tí ò fi wá sílẹ̀. Mo gbàdúrà lórúkọ Jésù Olúwa yóò wà pẹ̀lú yín. Àìkú bí èyí ó yẹ ká máa yin Ọlọ́run ní nínú ìlú yìí. Ká máa fi ògo fún Ọlọ́run torí pé ó dára fún wa. Ní ìdé ìdóní sáwọn fi ronú jinlẹ̀ pé ká ó ìwà ayọ̀ sí Olúwa ẹ̀yin ilẹ̀ gbogbo. Mo gbàdúrà lórúkọ Jésù Olúwa yóò pẹ̀lú yín. Ní ìrìn àjò náà ẹ ti wọnú Olúwa yóò darapọ̀ mọ́ yín. Kí Ọlọ́run tó yẹ ẹ̀yin sípò ní Ọlọ́run ti fi oore rere gbogbo tẹ́ yín lọ́rùn. Tá a sì gbàdúrà pé oore gbogbo yẹn ní orúkọ Jésù ló máa pọ̀ sí láyé yín. Olúwa gba ọpẹ́ wa. Olúwa gba ẹ̀yìn wa. Olúwa gẹ́gẹ́ bí a ti gbàdúrà. Olúwa ní ti ìlú Ọ̀rìn. A ó ìwà ayọ̀ sí ọ torí pé ẹ dára sí wa. Torí pé ẹ lè fi ọba fún ẹni wà kó tá a wà nínú rẹ̀ yìí. Lórúkọ Jésù Olúwa gba ọpẹ́ wa. A gbàdúrà ní ìlú Ọ̀rìn àlàáfíà Ọlọ́run kó dájú. Lórúkọ Jésù ó yẹ kó dájú. Gbogbo mi àlàáfíà lórúkọ Jésù Olúwa kó máa yọ̀ sí láyé wa. Gbogbo méje ṣubú lù wá. Àsìkò bàbá wa lórúkọ Jésù a ó mọ̀ síre. Lórúkọ Jésù a ó mọ̀ síre. Lórúkọ Jésù àwọn ọ̀run yóò darapọ̀ mọ́ yín. Gbogbo ìlú Ọ̀rìn á wà ní àlàáfíà. Àwọn ọ̀dọ́ wọ́n wà ní àlàáfíà. Àwọn àgbà wọ́n wà ní àlàáfíà. Gbogbo àwọn tó wà ní ìdálẹ́ wọ́n wà ní àlàáfíà. Gbogbo májèmí kú òjijì nínú ìlú Ọ̀rìn gbogbo àwọn ìgbésẹ̀. Gbogbo àwọn ìgbésẹ̀ ní ọjọ́ pọ̀sí láyé wa. Bẹ́ẹ̀ ni lóòrè gbogbo ní forúkọ wa. Jésù Kristi agbára wa. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. My dearest Kábíyèsí,
I remove all the principality of the devil, the rulers of darkness, all the prodigies of this world in Jesus' name. I said that proclaim all the principality of the devil, the rulers of darkness, the prodigies of this world be removed in Jesus' name. No weapon, no principality of the devil, faction against you shall ever prosper. Kí ara yín gba ìtura. Kí ara yín gba ìtura. Gbogbo nǹkan tí iṣẹ́ òkùnkùn láti ọwọ́ ọ̀tá Olúwa Ọlọ́run Ísírẹ́lì bá mi gbẹ́sẹ̀ lé. Mo ní kí ìlú ọ̀rìn òkú gba ìtura. Àwọn mèremère tó jẹ́ pé a ò tí ì